King Dr. Saheed Òṣùpá kí ló dé gangan, kí ló ṣẹlẹ̀ báyìí? Tọ́pẹ́ Adébáyọ̀ kí ló dé? Yẹmí Ẹlẹ́ṣọ̀ kí ló dé? Kí ló happen? Mo ń wo fídíò yìí ọmọ, goosebumps mi ó dẹ̀ ń dìde, ó ń react, ó ń try láti express ara rẹ̀, ó fẹ́ yẹ kí n máa mọ̀ pé nǹkan kan mò ń wò nǹkan kan. The love is massive, man. It's fucking massive. Kí ló ṣẹlẹ̀? Gbogbo wọn náà ti há orin yẹn, náà ti gbé sínú brain wọn. Lọ́sàn-án àwọn o, lóru àwọn o, láàárọ̀ nídàájí, Òṣùpá làwọn ń jẹ. No, wọ́n resonate pẹ̀lú kinní yẹn nítorí pé ó láwọn kankan tó ń gẹ̀tì bẹ́ẹ̀ ni. No, òun ṣe bóyá ọ̀tẹ̀, bí àbòsí àbí. Oh, you no understand wetin you dey chop wey you dey enjoy. You go want to dey chop more and more. O get yeah. Ọdún ṣẹlẹ̀ nìyẹn. Ìgbà táwa mú ṣẹ́ńṣẹ́ la fi pegedé. O get. Ìgbà táwa mú ṣẹ́ńṣẹ́ la fi gbàlù lọ. Ìgbà táwa mú ṣẹ́ńṣẹ́ la fi làlù yọ. O ti get ọba orin ni kò easy o. Ẹ̀yin náà wo fídíò yẹn o, kọ́ tó ṣẹlẹ̀ bẹ́ẹ̀. Ẹ bá mi share, comment o, ẹ subscribe sí àkọ́tù. Ìfẹ́ yìí pọ̀, ó yẹ ẹ̀yẹ́ ra ọ̀gọ́ tó ṣẹlẹ̀. Ìbàdí mi lò. Bàbá lókè dàtún àpá. Ìbàdí mi lò. Bàbá lókè dàtún àpá. Bàbá lókè.
Say, no,